Mo kí gbogbo yín tó bá ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi a máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí, bàbá rìnrìn, ẹ jẹ́ ká sọ pa rìnrìn. Ògúnnágbòǹgbò ni Dr. Ọlálékan Sàlámì ti ń dátọ́ lẹ́nu ìgbín tó bá dé ọ̀rọ̀ ìwòsàn nípa ìwé àtegbò. Èmi máa ń sọ fún wa pé àwọn fídíò yìí mi ò dédé máa ṣe. Ní tí mo ṣe ń ṣe òun náà ni pé mò ń polówó ẹgbẹ́ kan fún wa. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Ìwọ náà lè darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí lónìí tó bá nífẹ̀ẹ́ sí. Ní tá à ń ṣe nínú ẹgbẹ́ náà ni pé èmi mọ̀ yìí, ìwọ mọ̀ yìí, òun ni ọ̀rọ̀ ilé ayé. Kí ni ìwọ mọ̀ tó ń fi ìwé àtegbò ṣe? Ó ṣeé ṣe kó yẹ pé oògùn orí fífọ́ ni ìwọ mọ̀. Àwọn kan náà wà nínú ẹgbẹ́ yẹn tó mọ oògùn onírúurú. Kì í ṣe ẹgbẹ́ awo, kì í ṣe ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́ tí ìjọba lọ́wọ́ sí ni. Ní tí ìwọ mọ̀ yẹn jẹ́ kó jẹ́ àǹfààní fún ẹlòmíì. Ní tẹ́lòmíì náà mọ̀ jẹ́ kó jẹ́ àǹfààní fún ìwọ náà. Irú àwọn nǹkan tẹ́rí tí mò ń sọ yìí, òun náà ni a máa ń ṣe nínú ẹgbẹ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ wa ni à ń wá olùrànlọ́wọ́ èyí tá fi ń kó sọ́wọ́ àwọn babaláwo jìbìtì, tá à ń kó sọ́wọ́ àáfàá jìbìtì àti àwọn pásítọ̀ jìbìtì àbí wòlíì jìbìtì. Gbìyànjú kó darapọ̀ mọ́ ẹgbẹ́ AATC, Association of Africa Tradition and Culture. Kí wọ́n wá sọnù ẹgbẹ́ pé ìṣòro báyìí ni mò ń kojú. Wá wá rí àwọn tó ṣe pé wọ́n ti treat àwọn èèyàn tán ti kojú ìṣòro yẹn. Wọ́n wá sọ ìtàn fi treat wọn fún ẹ. Ẹlòmíì sì wà tó yẹ pé kì í ṣe pé ó treat èèyàn. Òun náà ti ní irú ìṣòro bẹ́ẹ̀ tó ti padà rí ọ̀nà àbáyọ. Wọ́n máa sọ fún ẹ pé nǹkan báyìí òun lè mí lò gbà tí mo kojú irú ìṣòro báyìí. Ní tá à ń ṣe nínú ẹgbẹ́ náà nìyẹn. Ní tí mo wá fẹ́ kọ́ wa lónìí, ìyẹn àgbàlagbà mi ò tó kọ́ yín ní nǹkan. Ṣùgbọ́n àwọn nǹkan tẹ̀yìn àgbàlagbà fi pamọ́ sí wa lọ́wọ́, òun náà ni mo fẹ́ rán yín létí pé nǹkan táwọn bàbá ńlá wa tó ń lò láyé àtijọ́ kó tó di pé òyìnbó dé, ìkannú ẹ̀ lélẹ́yìí. Ògùn tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni ògùn rọ̀mọ́lápá rọ̀mọ́lẹ́sẹ̀ èyí tí ò tí ì ṣe èèyàn. Oríṣìí méjì òun ni mo fẹ́ sọ. Stroke, rọpárọsẹ̀, òun ni àwọn ògùn yìí ló máa ń prevent. Prevent túmọ̀ sí pé ní kì í jẹ́ kó ṣẹlẹ̀. Àwọn tí mo fẹ́ sọ yìí kì í ṣe pé èèyàn tó ti ní stroke kó lò ni mò ń sọ. Ẹni tí ò tí ì ní stroke, tí ò fi ní stroke, òun ni ògùn náà wà fún. Kò wá sí irú ẹni tí ò lè lò, ọkùnrin lè lò, obìnrin lè lò, ọmọdé lè lò, àgbàlagbà lè lò. Ẹni tó ti ń rí àpẹẹrẹ wípé kí stroke má ṣe òun, ó lè lò. Èèyàn tó ṣe pé ó wò pé tóun máa fi jáde láyé, òun ò fẹ́ rí àrùn stroke, ó lè lò. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni pé ẹ jẹ́ ká wá ọwọ̀ ìgbálẹ̀ èyí tó ṣe pé wọ́n ti lò dáadáa. Ẹ jẹ́ ká wá kán ẹnu ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ká yẹ kó pọ̀ bàbá ṣe fẹ́ tó. Ìgbálẹ̀ tó ti fi gbálẹ̀, àwọn ẹnu ẹ̀ yẹn òun ni ká kán díẹ̀díẹ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká kó sínú ìsasùn kan. A wá fòdìdí atare kan sí, á jó papọ̀. Tá bá ti jó tán, ẹ ká fi sín gbẹ́rẹ́ yíká ọwọ́ méjèèjì ní ọrùn ọwọ́ wa àti yíká ẹsẹ̀ méjèèjì ní ọrùn ẹsẹ̀ wa náà. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó dá gbogbo, irú ẹni bẹ́ẹ̀ stroke ò ní mú. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ fún wa òun náà ni pé ẹsẹ̀ méjèèjì ajá àti ọwọ́ méjèèjì ajá ó jẹ́ mẹ́rin. Ajá ẹyọ kan náà ni ẹ mọ̀ pé ó ní ọwọ́ méjì wájú, ó ní ẹsẹ̀ méjì lẹ́yìn. Ẹ jẹ́ ká kó àtọwọ́ àtẹsẹ̀ yìí, ẹ jẹ́ ká kó sínú ìsasùn. Kì í ṣe odidi itan ni mò ń sọ. Ọwọ́, ìtàn pè lọ́wọ́ lélẹ́yìí, ti ajá àti ẹsẹ̀ bẹ́ẹ̀ náà ti ajá. Àwọn kan máa sọ pé ajá tó máa fi bọ̀gún, ṣùgbọ́n ibo mélòó náà ti ń bọ̀gún láyé ìsìn. Tá bá rí ajá tí mọ́tò pa, a lè lò. Àbí ajá tá pa jẹ náà, a lè lò. Tá bá ti kó ọwọ́ àtẹsẹ̀ yìí, tá bá kó sínú ìsasùn, ẹ ká fi òdìdí atare kan kún. Ẹ wá yẹ ká jó. Tá bá ti jó bẹ́ẹ̀, a lè fún náà sí ọrùn ọwọ́ méjèèjì, ọrùn ẹsẹ̀ méjèèjì. Òun náà máa ń dáàbò bo ara wa pé ká má ní àrùn rọpárọsẹ̀. Èyí wá ní láti sọ fún gbogbo olólùfẹ́ Dr. Lékan Sàlámì. Ọmọ August ni mí o. August
24 òun ni mo fẹ́ celebrate birthday mi. Ẹni tó bá ní agbára láti fi nǹkan ránṣẹ́ mi ò kọ̀. Account number mi òun náà ni First Bank 306 22 33 191 306 22 33 191. Orúkọ tẹ máa rí ń bẹ̀ òun náà ni orúkọ mi tó wà nínú national ID card mi náà ni Salami Ọlálékan Kamoli. Orúkọ tẹ máa rí ń bẹ̀ náà nìyẹn. Kì wá ń ṣe dandan o kó má di pé ó ní ká máa dáwó, mi ò ní ẹ dáwó o. Ẹni tó bá fẹ́ fún mi ní nǹkan birthday òun lèmi ń sọ.